Hello guys, you are welcome to Omake Media. Here we break the news as they unfold. Please subscribe to our YouTube channel by clicking the red button. And don't forget to turn on the notification bell so that you will be notified anytime we upload a video. And please give our video a thumb up by pressing the like button. Thank you. Ọba jagunjagun ni ààrẹ ó lójú ọba tó ju ààrẹ lọ nílẹ̀ Yorùbá ipò gbogbo ilẹ̀ Yorùbá rèé fún mi sọ ni mo jẹ́ lọ́tọ̀ Aláàfin ló fi mí síbẹ̀ ṣùgbọ́n ipò gbogbo ọba ilẹ̀ Yorùbá ni ipò tó gbọ́dọ̀ wúlò fún gbogbo ọba ilẹ̀ Yorùbá ni kí ni ká ti rí odidi ààrẹ kó wá lọ máa ṣe protest kó máa ti agáàsì ẹ̀ kó ti agáàsì ọ̀rọ̀ ààrẹ kó máa ti wọ́n ṣe ń ti ọba Ògbóni tó dijọ́ kejì tó yóò padà tó pàrọ̀dà. Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Omake Media ló tún dé sí etí ìgbọ́yín lónìí. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Bàbá wa Gani Adams ló jáde ni wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ṣe àkóbá fún bàbá wa Ìgbòho, àwọn tí wọ́n gbàbọ̀dè tó jẹ́ wípé àwọn wọ̀nyí ni wọ́n tẹ̀lé àwọn sójà àtàwọn DSS wá sí ilé bàbá wa Ìgbòho ní àṣálẹ́ ọjọ́ tí wọ́n ṣe àṣemáṣe nílé bàbá wa Ìgbòho. Ǹjẹ́ mọ̀ wípé àwọn babaláwo pẹ̀lú àwọn tí wọ́n wá sí ilé bàbá wa Sunday Ìgbòho ní àṣálẹ́ ọjọ́ yìí, kí ni babaláwo ní ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá ṣiṣẹ́ papọ̀? Ẹ rí wípé ọwọ́ ti ń wọ́wọ́. Kí sì tún ni àwọn ipa tí àwọn babaláwo yìí kó ní àṣálẹ́ ọjọ́ yìí? Ẹ jẹ́ kí èmi àti yín ẹ jẹ́ ká jọ wá nǹkan fìdílé ká gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn èèyàn. Ẹ jẹ́ ká máa bẹ́tò bọ̀. Ẹ ṣé. Ẹ káàbọ̀ sà. Ẹ kú àlejò wa. Ẹ ṣeun lọ sí. Ẹ kú dédé àsìkò. Ẹ ṣé. Ẹ̀yin aráalé tí ẹ bá ń gbọ́ wa, ọ̀dọ̀ Ìbà Gani Adams náà ni àwa. Àwọn ni Ààrẹ Ọ̀nà Kakanfò fún gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn DSS tí wọ́n ṣígun lọ sí ilé Sunday Igboho níbo la lẹ́wà níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, nígbà tí ó sì ṣẹlẹ̀ báwo ló ṣe rí ní ọkàn yín? Ìjọ yẹn mo jí ní 7:30 mo wá rí call àwọn èèyàn wa àga call Dáúdà Àsìkòláyé tó jẹ́ Director of Mobilization Oòduà People's Congress. Mo wá rí ní 2 a.m. tó pé Dáúdà ń pè mí ní 2 a.m. kò pè mí rí ní 2 a.m. kí ló ṣẹlẹ̀? Òun mo kọ́ pè èmi ò tẹ̀ tí wo nu social media. Mo bá ń Dáúdà kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n máa attack ilé Sunday Igboho ní òru èní. Mo á lọ bẹ̀ sí wo social media, mo á rí incident yẹn. Ó jẹ́ ní tí ó bàyàn nínú jẹ́ gidi gan. Ó dẹ̀ jẹ́ kí a fẹ́ máa wò pé ká regret pé a jà fún democracy tí a ní. Ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé ó fa Nàìjíríà sẹ́yìn. Téèyàn bá ṣẹ̀ tí ọlọ́pàá bá fẹ́ mú wọ́n máa ń yọ ọmú ni. Torí ó dìgbà tí ẹ bá gbé délé ẹjọ́ kẹ́ tó mọ̀ pé ó jẹ̀bi àbójàre. Ìkíní ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ẹ lọ kidnap Kanu ní Kenya, ẹ undermine sovereignty a whole country. Kenya tó yẹ pé àwọn international institution bí oríṣi 5 ló wà ń bẹ̀. Ẹ fi ti ọ̀rọ̀ Kanu tí ẹ kidnap ẹ fi kó bá ìlú yẹn báyìí àti ọrọ̀ ajé wọn. Ìjọba Nàìjíríà wọ́n yìn jẹ́ tiẹ̀, wọ́n gbé sínú àpò ó di ọjọ́ 7 ẹ wá gbé wá sí Nàìjíríà. Okun owó káwà rorò. Tí Sunday Igboho tí wá ṣẹlẹ̀ kò tó ọ̀sẹ̀ kan lóru ọ̀gànjọ́ bí olè ẹ wọnú ilé. Ẹ ti wá wọnú ilé, excuse not give ni pé wọ́n resist their arrest. Èèyàn bíi 8 kú, àwọn ní bí èèyàn 2 ni àtòkú o àtàlàyé o ẹ gbé fáwọn family kan sí wọn ṣọlẹ. Tí ọlọ́pàá bá pa olè tó bá pa olè nínú operation wọn ní right tó bá ti jẹ́ armed robbery tó jẹ́ confam ni òkú ẹ̀ lè má lọ ó ti tìjọba. Oníjàngbara
ẹ ti wá gbé òkú ẹ̀ lọ. ń ṣe democracy tajà fún rèé o. Number one ni pé àwa gbogbo ọmọ Yorùbá abẹnú àtẹ̀lé bọ́n ṣe invade ilé Sunday Igboho yẹn. Ẹ má gbàgbé wípé bí ẹni tó náà ń jàjàǹgbara ṣe ń ṣe nǹkan làwọn agbófinró náà ń ṣe nǹkan o. Àwọn Yorùbá náà ni wọ́n lọ ń ṣe fún wọn o. According to rumour tá a lè confirm, àwọn mẹ́ta tó tẹ̀lé àwọn babaláwo mẹ́ta ló tẹ̀lé DSS wá o sílé Sunday Igboho. According to rumour o tèmi ò confirm o tèrè mi ò ń parọ́ o. Wọ́n dẹ̀ ní ìgbà tó ń jáde tán ẹnìkan ti pè wọ́n lórí fún according to pé ẹ lọ kó àwọn ológbò nílé ẹ̀. Definitely àwọn kan tó yí ká àwọn ló fún wọn ní information pa ara bóyá nǹkan tó fi ń ṣagbára nìyẹn. So nǹkan agbára wà, Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa là sin bàbá bíi tàtijọ́. Lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari sọ wípé bí wọ́n ti ṣe mú Nnamdi Kanu jẹ́ nǹkan tí ó dùn mọ́ àwọn pẹ̀lú iṣẹ́ tí àwọn agbófinró ṣe. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé ìkọlù tí àwọn DSS náà ṣe sí ilé Sunday Igboho pé nǹkan tí ó tẹ́ àwọn lọ́rùn. Kí ni nǹkan tí ẹ̀mí rò sí ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari sọ? Àìmọye mistake àbí àṣìṣe tí ààrẹ ti ṣe lẹ́nu ìgbà tó dórí oyè. Àwọn mistake yẹn ló dẹ̀ kó wá sí gbogbo wa látàwà yìí. Ṣé rí tí ìlú bá máa tòrò ọwọ́ olórí ló wà o, tí ìlú bá máa lọ síwájú ọwọ́ olórí ló wà o, tí ìlú bá máa ṣe àṣeyọrí ọwọ́ olórí ló wà o. Nígbà tí ààrẹ wá dórí oyè ní 2015, nǹkan tí a lọ ṣiṣẹ́ fún odidi oṣù mẹ́rin tí Nàìjíríà náwó lórí National Confab recommendation pé bá ṣe máa sún ìlú ìsíwájú tó ń pè ní moving the nation forward. Nígbà tí ààrẹ máa ka broadcast yẹ ní October 1st 6 months lẹ́yìn ìgbà tó dórí oyè, ó dórí oyè ní May 29, first national broadcast ẹ̀ lẹ́yìn inaugural speech ẹ̀. Ó ní gbogbo nǹkan tá a ṣe fún odidi oṣù mẹ́rin yẹn tẹ́ pé gbogbo àwọn ọpọlọ Nàìjíríà ló kún bẹ̀. Òun ò ní ìdí ẹ̀ òun fi pamọ́ sínú archive Nàìjíríà kò wúlò fóun. Tó bá yẹ pé ààrẹ ti lo kíní yẹn ni ní máa béèrè fún Oòduà Republic báyìí. Tó yẹ pé recommendation yẹn kò bá ti solve problem Nàìjíríà fún 60 to 70%, ní máa béèrè fún self determination báyìí. Sunday Igboho gan wà ní jáde lóṣù mẹ́jọ ló ṣe jáde. October ní Sunday jáde. Ẹ wá wò bí orúkọ Sunday ṣe wá gbalẹ̀ nítorí pé injustice tó wà nù system wa, àti wípé wọ́n ti deprive àwọn ẹ̀yà kan, àti wípé àwọn ẹ̀yà kan ti believe pé tó jẹ́ ìyàwó náà wà nù ẹ̀ secure mọ́. Àwọn ẹ̀yà máa gbélé pẹ̀lú hílà yìí lò. And lórí ọ̀rọ̀ self determination yìí, ẹ jẹ́ ká béèrè yàtọ̀ sí pé Sunday Igboho sọ̀rọ̀ jù ńgbà mí. Ẹ̀ẹ́dẹ̀ lè blame ẹ̀, ó ṣe bẹ̀rẹ̀ ni. Èmi ti wà lẹ́nu ẹ̀, mo ti lò 28 years. Ṣé rí nǹkan tí level tí mo wà ní year 2000 tẹ́mi náà ṣe àwọn mistake kan. Èmi náà ṣe àwọn mistake o, mo agree o, admit. Jẹ́ pé a kàn ń sọ̀rọ̀ ńgbà yẹn, à ń attack àwọn àgbàlagbà, ń bú wọn, òun ni level tó wà ń sìn. So a gbọ́dọ̀ blame ẹ̀ jù torí àgbà wa búra béèwé ò bá ṣe é rí. Lẹ́nu ìgbà tó bẹ̀rẹ̀ yìí kò tí ì gbébọn lọ pààyàn, kò tí ì gbébọn lọ pààyàn lé. Gbogbo protest tó ń ṣe yẹn lóòótọ́ protest yẹn wọ́n forúkọ mi sí, but mo sọ fún nígbà tó pè mí, mo ní èmi ààrẹ ò lè jáde protest. Ó fẹ́ kí n ba ìṣẹ̀dálẹ̀ Yorùbá jẹ́ ni? Ọba jagunjagun ní ààrẹ, ó lójú ọba tó ju ààrẹ lọ nílẹ̀ Yorùbá. Ipò gbogbo lẹ̀ Yorùbá rèé, fún mi sọ ni mo jẹ́. Lóòótọ́ Aláàfin ló fi mí síbẹ̀, ṣùgbọ́n ipò gbogbo ọba lẹ̀ Yorùbá ni, ipò tó gbọ́dọ̀ wúlò fún gbogbo ọba lẹ̀ Yorùbá ni. Kí ni ká ti rí odindi ààrẹ kó wá lọ máa ṣe protest, kó máa ti agáàsì ẹ̀, kó ti agáàsì ọ̀rọ̀ ààrẹ, kó máa tì bọ́n ṣe ń ti ọba Ògbóni tó dijọ́ kejì tó yóò ń padà tó parun dà. Gbogbo kíní yìí mo ti ṣe kọjá. Ọwọ́ tí mo wà yóò yẹ kẹ́ lò mí ni on strategy, on connection, kẹ́ dẹ̀ lo ọ́fíìsì mi láti fi achieve a lot of things.
àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá wọ́n ń sọ̀rọ̀ nípa pé Sunday Igboho àwọn kan ní àwọn ò ní gbárùkù tì, àwọn kan sọ wípé àwọn ò gbárùkù tì. Tẹ́ bá sọ̀rọ̀ sáwọn lọ́balọ́ba kí nìkan tẹ́ sọ fún wọn, tẹ́ bá sì sọ̀rọ̀ sí Sunday Igboho náà kí làárọ̀ wà ní sáwọn méjèèjì. ń ṣe gbogbo ọba ló against gbogbo ọba kọ́ ló against self determination, gbogbo ọba kọ́ ló against Oòduà Republic. Few I can tell you categorically mo ń bá wọn sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ ọba ó gbẹ̀gẹ́ o, so àwọn ọba wa ń fi ọgbọ́n ṣe é. ń ṣe gbogbo ọba ló against o, yàtọ̀ sí Olúwo àti ọba Kúta lèmi sì rí o, tó bá ṣe kẹta kó jáde ká tí rí gbogbo nǹkan ló lákọọ́lẹ̀. Olúwo àti ọba Kúta lèmi sì rí tó against Oòduà Republic. àti fẹ́ máa kà wọ́n abẹ́ máa kọ́lẹ̀ ọba míì tó máa ti jáde again tó against ọ̀rọ̀ self determination and ká gbé lọ́nà méjì bí èmi ṣe mú o, mi ò bínú sí ẹni tó bá ní devolution of power ló ń fẹ́, ara àjàlẹ̀ yín wà o. nínú àwọn Yorùbá kan wà tẹ́ pé àwọn ò gbà ti pé self determination yẹn ti le jù, pé kinní kan pé devolution of power kò sí nǹkan tó bá rí mẹ́ẹ̀. tẹ́yìn ọba ń wá nǹkan mẹ́wàá tó bá rí méje gbà kó sọpẹ́. but ìkọ́ tẹ̀mí fẹ́ o self determination lèmi fẹ́ o. but gẹ́gẹ́ bí nínú kanú àwọn olórí ńlẹ̀ Yorùbá tí àwọn kan ọ̀jọ̀gbọ́n kan bá sọ pé devolution of power làwọn fẹ́, kò sí nǹkan tó bá dé ńbẹ̀, because devolution of power ó ti poríṣiríṣi. èyí tẹ̀mí ò fẹ́ nu devolution of power ni pé kò má sọ pé kò devolve power sí state oko ẹrú kan tí nìyẹn. tọ́wọ́n máa devolve power kò jẹ́ region, kò sí nǹkan tó bá dé ńbẹ̀. but èyí tẹ́ ó dẹ́ mi lójú ni pé oko ẹrú ta máa fi bọ́ lóko ẹrú pátápátá ni pé kápín. ṣẹ́rí devolution of power yẹn oko ẹrú àbọ̀ la ṣe wà. ṣé wọn pé self determination yìí ẹgbẹ́ kan ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní 1984 Oòduà Youth Movement, OPC náà wá bẹ́ẹ̀ ó gbé ní 1998 nígbà tá a rí pé Yorùbá ò tí ì fẹ́ gbà á drop ẹ̀ ní 2003. àwa realize pé ogun tó jà wájú nínú OPC gan Oòduà Republic tá à ń béèrè fún ni a drop ẹ̀. Professor Akintoye òun ló wá gbé padà o, ìṣe Sunday Igboho. Professor Akintoye ló gbé padà ní 2019. àwa náà dẹ ẹgbẹ́lẹ̀ Yorùbá One Voice ní abroad ní July 10 last year. àwọn náà ń ṣiṣẹ́ wọn lọ on international way. iṣẹ́ tí Yorùbá One Voice ń ṣe lọ́wọ́ ń sìn iṣẹ́ ọpọlọ, iṣẹ́ connecting international community láti support self determination.